pas bien, elle m'a vu le film. Papa, on va voir.
Thank you.
Mustafa
Amoudou Mala. Et bien, j'ai.
awon eyan jam message mi in English ti mo de reply e ma ka bi ko lodo ko da mo gbo French olohun fun mi ni nse mi na baba re ni to so pe isologbo ibu bi gbagbo e ko mi o eleyi o se ibu o se wahala edelede nje awon mo mi to wa nbi won o gbo Yoruba rara mo force won ni but in basic English is won mo gbo emi na wa wo pe kini yen mo fi se ara mi fun ra mi tori ngba ba ko wode Nigeria zin aba ni kaabo to ni kino wi e ri pe ti ju ni fun mi aduru mi omo mi gbodo gbo Yoruba ni Yoruba ma ma je mo tun se ba lowo kabiyesi iku baba yeye iyan ba ile ife oni olohun oni gba lafia emi agun are ale oku toju gbogbo wa ni London gba omo Yoruba gbogbo bo se nlo sodo awon Yoruba patapata gbe la mori oku zuru olohun atugo ma fun ese kabiyesi wa eleko afeko iba yin eku pale mo eyo gbogbo yin ni mo se ba o baba wa nbadan mo se ba yin na baba mi o ka de pe lori o ki bata pe lese o gbogbo yin ni mo ti fi la fun e ma binu o gbogbo eyin kabiyesi gbogbo yin pata ni mo si fi la fun e se agbo fuji oni daru eyin barista o ma ma da lo ni olohun ma ti paru wa nu sina koni wo na gbianju emi o mo pe ti yin ye yin se fi wa lawo olohun ma pa wo na fun wa sule malaika olohun ma pa wo na fun wa kemi gbogbo yin kun ni le fuji e ma ba se nso emi na ma to wa kun yin laipe to roro wa nu mi ti mo fe so ma de ti bo ba won na ko ma wo program wa sunday bo won e ko ma wo program ni he ngba mi te gba ti e pelu wa buruku iwa buruku nu e o mere se mo agree o mere se o try amo ko ma fe bata won kan je bi tun ti e se ko possible iyen la wo ni gba ni ebi oni gba awon yo ku le gba fun e mi No, I can't accept it. No, it's possible. On to so si barista yo ma ko je o ti di dodo pe o ma lo sori radio papa o ma lo sori television o de ma lo si mi sare baba yen o lo toro aforiji nbe gbogbo on to so ni mo ti gba o gbogbo on to so pata gbogbo ni ma salaye leni so ni won ko e gbogbo aye lo ma ko e omo to ba ko nile ita lo ti ma ko omo ta ba da n ba soro to n wa run ki bayi bi asa awon Yoruba wa ki lo lo fe se o fe parun ni o toro la wa ma be so ebi mo pe ko se to le be so awon ore e ri won mo ko won ti be so wa ni laye o le se wa se o emi pa pelu e digbidigbi kódà láì pẹ̀mọ̀ yìí lọ sórí YouTube màá tún bẹ̀rẹ̀ lórí YouTube pẹ̀lú ẹ̀ màá ṣe Facebook màá ṣe mo ráyè ti ẹni pẹ̀lú lè ojú kòkòrò tó wà lójú ẹ̀yìn tó fi fújì bojú gbogbo bó ṣe pa ọmọ ọlọ́mọ ń jẹ̀bú gbó gbogbo ẹ̀ ni máa sọ fún aráyé tó sọ pé àwọn gáìdì ẹ̀ ló pa àwọn gáìdì ẹ̀ wo ló pa àwọn gáàdì ẹwù ló pọ ọmọ lọmọ oyè ọmọ yẹn kúrò ní fámìlì wọn sìn bóyá president ní lọ́la àlìsọ yẹwọ lọ yọjú sáwọn èèyàn ọmọ yẹn òdodo gbébọn oṣù ti ọmọ ọlọmọ irú ayé orí burúkú wo ló ń jẹ wá sànńdé ìwọ wá sọ báwọn ọlọpàá nígbà tó mú ẹ sí police station tán wọ́n láwọn gáìdì ẹ àwọn tó gáìdì ẹ pẹ̀lú bọn michael jackson pàápàá òkú bọn rìn
gbogbo awon elere temi mo ko sey to lo bon ri amo ayi e waziu o dabi awon elere meta kan to o mo story yen elere meta ni won America lo wa won je 3 Beatles lo nje awon meta ni ke so ton yen fun e ko gbo to le mo pe ile aye o lo titi. Oruko awon elere ta nso yi ohun lo fi so oruko Volkswagen to kan pe di Beatles nta o mete ta nlo ni 3 Beatles lo npe wo ohun lo fi so Volkswagen ni Beatles awon elere yi wa nbe won popular bi o ba n to so fun amaraye won ni we are greater than Jesus. Ntawo mete ta yen so ni ko le mo pe ile aye so mo pe mi tawo elere mete ta yen to ku sile to wa leni ko se ni tori won mo awon mete ta won mo bi to parun si to so pe we are greater than Jesus bo ro e de se ri niyan won ri won mo rara de mi di ba je so yi 3 Beatles lo kai si tu won so isi osi to so isi to mo to so isi jati to so fuji to won pa mo ni je bere fuji o se shari ti en o de paro iro o de tin pa bo ojo pe ti mo tin wu e ma wu e lori YouTube to go sori share to pe wa bayi nti mo mo ni ki lo mo to wa pe television gboro ni o ye ko ma gbo nti so bi je gbi e se pe nu ile eun to mo to de so to tun kuro fa won eyan pe won iwo lowo ni 19 years ti di millionaire iro lo ma pa iro alai gbogbo e ni ma so nu patu alai wa yi oro yi bo gbogbo yi ni ma je ke gbo alai gbogbo yin ni ma jaga gbo on est capable de APC. Alors, il nous faut un on est capable de APC. Chérie, belle, aïe, on a dit. Alors, on va faire un peu de bois. Il nous faut un peu de bois. On a un peu de bois. On a un peu de bois. On a un on me dit que tu es un peu plus de temps. Et tu es un peu plus de temps. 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 Welcome to APC. Voilà. Donc, on
Thank you.
Amen. Ya mi yawa nde. Awon ti ran na kan be. Eh? How can you? Ton ba lo ton abi ton ba wa laye abi ton ba lo ton
gbogbo omo ko mo to ba fe papu jije olohun wa tun na siri e ohun na ko ni peri mo baba mi ayin desi ki wo gbe kura ni obifura njo ranti njo ranti jo na mo ti wo wa nshote o fe poruko si kiru ayin de barista re olohun olohun wa fuja olohun wa fa ye pelabo si mo yi tumba to ba tu se die ma tun so ta omo barista fun amo lori ti sai bi osu pari ti ma salaye ebe o ba sai bi wi sai bi right lana ye to se fun mi o tori awon kan binu si pe ko ti e so kokon ko pe kokon jade mo se ana ti mo ba soro ni mo je mo pe a to mo yiye oni ka lu ko la advisor pasuma no ti eye gbogbo awon sule yen na mo mo pe ti won ye won amo ko se ni to ta lo fe gba ta lo fe so fun emi yi ni ma so fun e gbogbo nkan mo fe bi ta pelu e gbogbo nkan fe ta pelu e pasi o tun dinu party ma si alaye ju tawon yan de ma pe sorry ohun ti mo fe so yen in ejoro ma je ko ye pe eni to ba fun yan lo nje yan e to ba ika to ba fun yan lo nje yan ki gbe iwo lo ma yaju salafa iwo lo ma yaju selere egbe iwo lo ma yaju sawo to ju e lo wa yaju so ba lu a bi de do la fa fi oni gbogbo awon to tegbe ba be gan won do bale fun o ma fe nowo si ni o ma nowo si ni wa si o ma nowo salafin iru e ebe o ma won to bi e o I don't want to know them o wo wo o ti baje o baje koja seria won o ko ele rara o leko o kon sere fuji ni o olohun ko fun e niyi to gba mi amo inu e o da inu buruko gboshi so ya ejo ati lori bi pipe o hello ejo tori olohun e pe wa pada a ti lori oni pipe de o to ba ti lori aso number aso ni part 2 lati ma se yen jo e ma binu so a se o bani ateni ama pade ki awon atan to pade ko bayan bani barista ọrọ ìjìnlẹ bẹẹni òun ẹ babiola sí bẹẹ barista lawe ní sunday ẹjọ bẹẹni àwọn yẹn ti ẹ pa gbogbo òdú tọ́ni ọlọ́run jẹ mú wọn èmi náà ti sọ mo ti ní gbogbo ẹni tó bá wà áró gan inú ọdún ìdọ́lọ́ máa tú àṣírí kódà àwọn mẹ́ta ní kọ́lọ́ sí náà sí bẹ́ẹ̀ ni àwọn tó bá ní òsì rẹ̀ nínú ọdún ìlànà máa ti wá sí ẹ̀ bẹ́ẹ̀ ni
Hey!
Elisabeth, we are the
Fans club mi ti won hadi mi lori ati chole oyin na ni mo du gbo yin pata eni tono wo sari omo emi dupa e ri baye sa fun bi ba se ri bani to ba o to olohun a so to pelu e be yo kuro o ma pa to ma fi ku ni awa mo to ba de ro labi i oruko to ye ko so fu ji eniyan to ba labo si labi oruko to ye ko so fu ji eniyan to ba ni odale labi oruko to ye ko so fu ji eniyan iyan wasu ayide ni mo n ba so wasu ayide to pere wasu ayide ni mo n ba soro to ba ni abosia ohun lo je be odale eyan ohun lo je be elete kete etete e tu du to obirin lo eti e oju ti obirin lo gbogbo ti mo se yi mi dede se amu mi fa bo si e je ka yabo si ku onu oro ara wa ki lo jabo si gan e je ka fi yera wa ki lo jabo si e yo ki e bayi so o de re ri pelu e ah bawo ni padi mi kini kan o de gba waju e ko dede gun mu si leyin o ma ro de n ton pe labo si ni awon eyan na po ton se ru e ame yo po sere ni ba n pegun en ton pegun eyan o ki ro na lo iwo ton lo pegun eyan o awon to pegun mi won je bi gbeyin awon to ku ro mo mi olohun mu won lasi la ohun irasin oni eyan to ti se fun oni eyan to ti ba rerin to lo ba yawo won leyin oni awon eyan to ti ki bayi to kid ni agbo ton yoju si nto keji to ni se mo mo eri ni ki no pe yen e je ka fi yera wa o le fi attitude ti e ko fi ba nkan ta wa nje bayi o le fi baje eni to de dale fun wa o le pegan won bi ere wallahi alaji sikiru yi gbogbo ti sai ni so fun mi ni ma so pa tu sai lo supa o pa mi soro o soro mo gidi olohun o de ba ba mi fun albarka gbogbo eni ma so o ku le lu ko si to le je fun sai bi le se ma pe won leyo kokon ni bo ba won ko so to bo ba won ka na ma gba koro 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 o ko mi mo se ti mi ni o be se re gan yi baba yi soro lori program tori ba wa kan o de baba wa soro lori program la gba olohun ki to pari pa ton a ma play record obi se abas to ba lo mo oko mo lo je be loro ti sai di ba mi so omo oko lohun na ben be an ba tu pa won yoku o mo to fe so tori mo fe mo idi ti won fi le so oro
mon frère moi il dit to fi sa fun gbogbo yen mon frère moi il dit to je yi pe gbogbo nkan temi se obesire ni kan ati isina kan ni se fiu o tu so to se fiu alawo aburo mi to da no tu so ti o so awon eyan de je yi si bo ola yi pe won bo hun wo everybody ko je ka mo nkan to sele amemi a bi won eyi ti mo bi alaji ko ni tin jo si ko wa so gbadua lenu e epe lo nse fun epe to pa o je pe fun o sele pe ni eni o wa le so boya won ti se kokot adunu bo alaji ko ni tin baba wa ko la wole asiwaju nisin n to so fun mi ni oni baba se gbowo ni won le gbowo lo wa si olohun oni laye laye ko ni sele oni wa si ugan lo tu jeun lowo nigba ti ya wo to ko fun wa si bi 7 million to ni ko fi chuku ya mu oni wa si wo ko le wa si so fun ko ti lo ba un account owo na yi wa lowo edola eri li aye se eri li aye a ji sikiru an de barista olon ko ba mi fun ke o ko te sa fefe re fun wa o ki nkan ma sa awon omo en ogbo to ba wa laarin awon omo e to fe da won ru ko lon ba wa yo ko esu to ba fe ko saarin won ko lon ba wa yo bi jiga bayi ni ko lon je koro won yira won gbogbo awon malaji sikiru an de barista chari le ni sunday mo fe o mu mi ki n ba yin sere gidi ni wallahi Olorun de rinu mi mi ro bi pelu yan amọ be yan ro pelu mi o ko ko Olorun a ma ba nbe tori emi o duro ta le re isola ye ti e ni se ah iwo ma bo nbi ko wa wo mo te be ndowo bi je bi ni se bi ni se ma bo ko ma bo ko wa wo bi t'Olorun fi mi si ti ma so fun e pe ai ni se mi re gbe document fun bayi ko wo ke title temi ni France ope lodo Olorun ni fi se leri ni fi bu mi fi se gberada bo se wa de gbo equipment ti mo nlo leni Olorun oba ni ki se mi tori e mo se so yi pe mo se declare ni ojojumo lori ayinde sikiru baba lo fo mi le oje temi nje o ohun ni ohun Olorun mo bide France tori bi ba se fuji mi lede bi Olorun ma ba tubo ba ma lore mi Olai aye so si waju atubo baba mi an di agba tun agba ki bo ba gun a ta lo mo na ai mi e wo ni se o Lada mi owo ni se oriri mi owo ni se baba lada mi owo ni se ari ni le inu bele si inu bele si mi owo ni se bani eda wa owo ni se o eda wa owo ni se bari Wow.
Ajo,
Yeah.